Banana Island yẹn má bá wọn fà á. Ìwọ bá mi sọ okùn ṣòkòtò sífù ẹ̀yọ okùn ṣòkòtò sífù nìkan lọ nídìí. Ẹ wá lọ bá mi ra ìgbín yẹn tẹ́ bá ti bá mi rà ẹ wá ní ìwọ obìnrin tó fẹ́ ṣiṣẹ́ yìí ọ wá tọ ìtọ̀ ìdájí bẹ́ẹ̀ ni tó bá ti tọ̀tọ̀ ìdájí yẹn má bọ ọkọ rẹ fà má sọ̀rọ̀ sẹ́ni kankan. Ìtọ̀ yẹn ọ wá mú ìgbín tó ra yẹn ọ wá fi sí inú pọ́ọ̀tù tó fi ń dáná nínú ilé ọ wá fi ìtọ̀ rẹ ẹ má sẹ́ńdì irú sọ bẹ́ẹ̀ iṣẹ́ bẹ́ẹ̀ sí mi o torí ìtọ̀ ẹlòmíì ò dáa ẹlòmíì fín mú lọ́mọdé láyé torí ti rí àìsàn kan ara obìnrin wọ́n sẹ́ńdì ìtọ̀kítọ̀ sí mi pé bàbá tẹ̀lé bá wa ṣe yín lè ṣe nǹkan kan o yín lè ṣe nǹkan tó bá ti lè dá ṣe má ṣe kò nira. Sọrí ìtọ̀ tọ̀tọ̀ òun ló wá fi bọ ìgbín yẹn lórí iná láàyè ìgbín yẹn á jiná ìtọ̀ yẹn máa ṣe jiná tó bá ti jiná ìwọ yán ìgbín yẹn yóò yọ tó bá ti yọ eléyìí tó yọ yẹn wà wá lọ fi sínú ìkòkò tán fi ń jógùn wà wá fi síbi bẹ̀ okùn ṣòkòtò dádì lára tó mú yẹn àbí dádì bọ́sẹ̀ tẹ mú yẹn ẹ mú okùn ṣòkòtò yẹn kẹ wá fi sí ìgbín tẹyín yẹn ẹ fi sí ní ẹ̀gbẹ́ ibi iná ẹ fi lé ìgbín tẹ fi sínú kòkò yẹn lórí kẹ wá forí dé àtàrí kan sí. Tẹ bá ti wá ń jó lọ́wọ́ omi ìtọ̀ tẹ́ fi bọ ìgbín yẹn ẹ wá máa tọ́ lé erí oògùn tẹ́ ń jó lórí iná títí tí ó fi jó tán ẹ máa da ìtọ̀ yẹn sí dẹ́dẹ̀ títí tí ó fi gbẹ mẹ́bu yẹn lára tó bá ti jó tán ẹ lọ. Mo mọ̀ kọ́rádínẹ́sì láyé o mo kọ̀yàn jẹ́ láyé sẹ́rí tẹ́ bá ti ṣe báyẹn ẹ wá oúnjẹ tí sífù láìkì jù ẹ tọ́ sí kí sífù jẹ ẹnu sífù kan ẹ rí sífù ní jáde lé mọ́ ọmọ gbọ́ ọ̀ní sutat kí ló tẹ ló fẹ́ ra ń jẹta yẹn gan-an yóò mọ tẹ̀lé yín wàláhì bẹ́ẹ̀ bá ní kí sífù lọ bí iṣẹ́ sífù ní lọ ọlọ́run Olódùmarè ń gbọ́ lọ́ọ̀lẹ́ dán wò àmọ́ ìwọ obìnrin tó bá lówó lọ́wọ́ tó bá mọ̀ pé o fẹ́ dán iṣẹ́ yìí wò sẹ́ndì owó sí rí fóònù mi wàláhì yóò jẹ fún ẹ